Praise the Lord. Hallelujah. Mo kí gbogbo alààyè tí Olúwa jí sí ìmọ́lẹ̀ alààyè lónìí pé ẹ kú òwúrọ̀. Àkáàbọ̀ sí àdúrà ìṣẹ́jú 5 ojoojúmọ́. Ohun tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀ tí a sì fẹ́ fi gbàdúrà lówùrọ̀ yìí ni mo kọ̀ láti ṣọ̀fọ̀ ọmọ. Gbogbo alààyè tó ń gbọ́ ohùn mi lórúkọ Jésù Kristi, a ò ní ṣọ̀fọ̀ ọmọ. Ikú ọmọ ò ní tọ́ sí wa. Gbogbo alààyè tó ń gbọ́ ohùn mi, àwọn ọmọ wa ò ní dòkú o. Bíbélì wípé ọmọ ni ìní Olúwa, ọmọ inú sì ni èrè rẹ̀. Bí ọfà ti rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwọn ọmọdé. Ìbùkún ni fún ọkùnrin àti obìnrin náà tí apò rẹ̀ kún fún wọn. Àwọn ọmọ Ọlọ́run, ó dára fún wa púpọ̀ láti ní ọmọ. Ọmọ dára nínú ayé lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tí ẹ ti lọ́mọ, ẹ ò ní dá láì lọ́mọ. Bíbélì wípé àwọn ọmọ tèmi àti ọmọ tìrẹ wọ́n wà fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Gbogbo ọkàn tó ń gbọ́ ohùn mi lówùrọ̀ yìí, ohun tí mo fi ń bá wa sọ̀rọ̀ ni pé mo kọ̀ láti ṣọ̀fọ̀ ọmọ. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run a dúpẹ́ lórí gbogbo ọmọ tó fún wa ní gbogbo àgbáyé. A yìn orúkọ rẹ fún ààbò rẹ tó pọ̀ lórí àwọn ọmọ wa. A dúpẹ́ ìdásí àti ìdáàbòbò ẹ̀mí wọn. A dúpẹ́ bí ìwọ Ọlọ́run ti bá wa ń pa wọn mọ́. Ọlọ́run májẹ̀mú gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Ní gbogbo ọ̀nà la fi mú ọpẹ́ wá o. Torí pé a ò fara gbàrìwẹ̀. Ikú ọmọ ò tọ́ sí wa. A ò ṣọ̀fọ̀ ọmọ. Ìbànújẹ́ ò tọ́ sí wa. Ọlọ́run àwa yìn ọ́ fún oore ńlá yìí lórí gbogbo abiyamọ àgbáyé. Ọlọ́run gba ìyìn wa. A dúpẹ́ sísùn àti jíjí wa. Ọlọ́run gba ọpẹ́ wa. Àwa pe ìwọ Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ pátá ètò lè fa ikú ọmọ bá wa. Ọlọ́run máa dáríjì. Ẹ̀ṣẹ̀ tó lè fa káfara gbàrìwẹ̀ ọmọ. Ọlọ́run máa dáríjì. Ẹ̀ṣẹ̀ tó lè fa kí gbogbo abiyamọ ní gbogbo àgbáyé. Ẹ̀ṣẹ̀ tó lè fa ká ṣọ̀fọ̀ ọmọ. Ọlọ́run máa dáríjì. Mo wá súre lówùrọ̀ yìí o. Gbogbo ọmọ tó tara èmi àti ìwọ jáde. Ọlọ́run májẹ̀mú wọ̀ wọ́n ní agbára. Ọwọ́ agbára Ọlọ́run ó yá wọnú ayé àwọn ọmọ wa lọ. Gbogbo ọmọ tó tara wa jáde pátá, Olúwa ró wọn ní agbára. Agbára tá a bèrè sínú ayé wọn ni. Agbára tá a fi ní fi wọ́n ṣàwátì. Agbára tí wọ́n fi ní dòkú. Agbára táwọn ọmọ wa máa fi jẹ́nìyàn láyé lórúkọ Jésù. Olúwa yọ̀ǹda rẹ̀ fún wọn. Ẹ̀yin tí ẹ gbọ́ ohùn àdúrà ìṣẹ́jú 5 lówùrọ̀ yìí, ò ní ṣọ̀fọ̀ ọmọ o. Àti èmi àti ẹ̀yin, a ò ní fara gbàrìwẹ̀ ọmọ. Ikú ọmọ ò ní tọ́ sí wa. Àwọn ọmọ wa yóò wà fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Àwọn ọmọ ológun àwọn ó máa ṣe rere. Ìbànújẹ́ ò ní kan èmi àtiwọ́ lórí ọmọ o. Lórúkọ Jésù. Ẹ gbọ́ gbogbo ọkàn tó gbọ́ ohùn àdúrà lówùrọ̀ yìí. Ayé ò ní fi ikú ọmọ sè ẹ́ ọ̀rọ̀ o. Ikú ọmọ ò tí tọ́ sí ọ. Ẹrù tábíamọ kì í tú. Wọn ò mà ní gbé ká mọ́lẹ̀. Gbogbo abiyamọ ní gbogbo àgbáyé. Ikú ọmọ ò ní wọnú ilé wa. Ayé ò ní béèrè pọ̀ lọ́rùn wàdà. Lórúkọ Jésù lórí àwọn ọmọ ológo yẹn. Ohun táyé ò múlé wa lọ́wọ́, wọn ò ní béèrè lọ́wọ́ wa. Ikú ọmọ ò ní wọnú ilé wa o. A ní fara gbàrìwẹ̀ ọmọ. Ìbànújẹ́ kéré, ìbànújẹ́ tóbi lórí ọmọ wa, mo ní kò ní tọ́ sí wa. Lórúkọ Jésù a ò ní ṣọ̀fọ̀. Ọ̀fọ̀ ò ní súnmọ́ ọ̀dẹ̀ wa. Lórí ọmọ ayé ò ní kí wa kú ìrọ́jú o. Wọn ò mà ní kí wa pẹ̀lẹ́. Ayé ò ní fọwọ́ mú èmi àti ẹ̀yin léjìká ọ̀ràn. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí wọ́n máa ní ẹ jẹ́ ó jẹun, ẹ jẹ́ kó mumi, ẹ jẹ́ kó sùn ká tó lè sọ fún, ẹ jẹ́ kó jí. Irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lórí ọmọ fún ọkàn tó gbọ́ ohùn àdúrà lówùrọ̀ yìí kò ní ṣẹlẹ̀ sí èmi àti ìwọ. A ò ní fọmọ wa ṣàwátì. Àdúrà ìṣẹ́jú 5 yìí tí a gbà lórí ọmọ lónìí pé mo kọ̀ láti ṣọ̀fọ̀ ọmọ lórúkọ Jésù. Àwọn ọmọ wa ò ní kú. Ọ̀fọ̀ ọmọ ò ní tọ́ sí wa. Nínú àdúrà ìṣẹ́jú 5 tòwúrọ̀ yìí, o ò ní ṣọ̀fọ̀ ọmọ o. Ayé ò ní kí ọ pẹ̀lẹ́. Àti èmi àti ẹ̀yin tí a jùmọ̀ gbọ́ ohùn àdúrà lówùrọ̀ yìí, ikú ọmọ ò ní wọnú ilé wa. A ò ní rí ìbànújẹ́ lórí ọmọ o. Àwọn ọmọ ológo wa. Bíbélì ni wọ́n wà fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Àwọn ọmọ rẹ ó ṣe rere. Àwọn ọmọ mi ó ṣe rere. Wọn ó la àgbáyé já. A ó sì wọ́n bí ọba. Wọ́n wìn orílẹ̀-èdè. Wọ́n máa tọ́jú ọ̀pọ̀ ènìyàn. Àwọn ọmọ wa tó bá ti ń pẹ nìkan, igba ènìyàn yóò máa dá wọn lóhùn lórúkọ Jésù. Orí àwọn ọmọ mi àti wọ́n di orí àpèsìn. Gbogbo ọmọ tó tara wa jáde pátá lórúkọ Jésù wọn ó ṣe rere láyé. Àwọn ọmọ wa wọ́n á wìn orílẹ̀-èdè. Ọ̀pọ̀ ènìyàn yóò sì wọ́n bí ọba. Àánú Ọlọ́run yóò hàn lórí àwọn ọmọ wa. Gbogbo ọmọ tó tara wa jáde pátá wọ́n máa lu àlùyọ. Wọ́n ó sì ṣe rere ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àdúrà ìṣẹ́jú 5 yìí tẹ̀síwájú ní òwúrọ̀ ọ̀la. Lórúkọ Jésù, àdúrà ò ní ṣe tiwa tì. Ẹ lọ kí ẹ ní ọjọ́ rere o. Ẹ ò ní ṣọ̀fọ̀ ọmọ o. Àlàáfíà fún yín.